aya Ìsọ̀lá ń sọjọ́ bí abónírejó abá oníreyọ̀ kíre ó kárí ẹ kú ayẹyẹ orí ká dún kágbára ó mọ̀ di tuntun fọ́mọ olúwa ìbànújẹ́ òní gbapò fáyọ̀ ẹ̀yìn àmì lágbára olúwa adùn ní ó gbẹ̀yìn ọ̀rọ̀ ikú ò wá ní poyin kálérò musafara àrùn òní sọ̀gẹ̀dẹ̀ ẹ̀yìn àmì àti rí yín mú yangàn lódò ó ti wá bẹ́ẹ̀ bá lo 200 ọdún láyé ẹni ní ká ẹ fi ṣe ìgbà tó ń lò yìí tí yóò ní tán nínú ayé ẹ ò ní fàìsàn lògbà. màmá wa Victoria aya Ìsọ̀lá abiyamọ àtàtà tó dùn ún súnmọ́ abínú ẹni ò ní ríran rí ọ tọmọtọmọ akíkanjú ají mẹ́fun tó ní láárí onínú funfun bí aha ẹ̀ mú màláìkà láàrin olùkọ́ ẹni ọba rán kó wá finú mímọ́ ṣiṣẹ́ tiẹ̀ tó sì jèrè bí ó ṣe ń ṣe náà ni kí o máa ṣe aya Ìsọ̀lá ẹlẹ́yinjú àánú anunilómijú ojúnù láì mẹ́ni tó bí ni ẹnìkan ò ní bẹ́kún wọlé aya Oníṣọ̀lá kólúwa rẹ̀ ò tún bẹ́kún bọ̀ ènìyàn wà ní kú sí ọlọ́run o ò ní rẹ́jọ́ o aya Ìsọ̀lá lágbára olúwa ẹ ò ní mọ sàárè ọmọ ìrere lójú owó rí ìrẹ́nikẹ́ ẹ mọ̀ báwọn fojú rí lọ́jọ́ gbogbo ọmọ tẹ́ ẹ bí ò ní ṣàṣetì nínú ayé ìrẹni tójú ọjọ́ lọ́jọ́ gbogbo tẹ́ ẹ bá ti wọ bàálù. màmá wa Victoria aya Ìsọ̀lá èmi ò ní báyédáyé ọ̀làjú kí má kìyìn bí wọ́n ṣe kìran bàbá tẹ̀yìn ó ti yá mo fẹ́ bá yín délé bàbá tó bí yín lọ́mọ Ọdẹomu òrólẹ̀ mú kọ́ oyin ẹ̀yin lọ́mọ dòjédòjé ọmọ wọn lóje ń pẹ́tù òjé lẹ́yìn jẹ́ ọmọ arọ́ ti wẹ̀ bí òjò ẹ̀yin lọ́mọ ẹyẹ tí mu mi sásá lóje lé òró lẹ́ẹ̀fọwọ́dófódó òró lẹ́ẹ̀fọwọ́dòfódò òró lẹ́ẹ̀fọdò lóje ń pẹ́tù ní pópó oyè mẹ́tù ẹ̀yin lọ́mọ sàkìtì wọ́ìn aṣọ ògbárò òṣónú ilé ògbárọ̀ èmi ò ní sálọ fẹ́ni tí ò fẹ́ràn mi ẹ̀yin lọ́mọ abúnibúni abẹ́ ìbú wọ́ntìwọ́ntì ọmọ arínirínni abẹ̀rín póyẹkẹ̀ ẹ̀là òjé ara òjé àgbámú òǹpẹ̀tù lójé ọmọ arọ́tíwẹ̀ bí òjò ìpàkọ́ nílé ìyá iwájú tẹ́ ẹ rí nílé bàbá ẹ̀yin lọ́mọ Modakeke nílé ìyá ọmọ afọjọ́ gbogbo dàbí owó minimini Modakeke ọmọ akíkanjú lójú ogun ọmọ ogun tẹ̀lódó ọmọ ẹyẹ akọ̀tí fọ́n bí ènìyàn bámèdè akọ̀ bí ẹni tí ò gbédè ńlá rí ẹjẹ ìyá mọ́ báyìí kọrin tẹ́yẹ ẹ kọ. màmá wa Victoria aya Ìsọ̀lá ẹ sọjọ́ bí èyí ẹ ṣe tẹ̀mí nídẹ̀ra pẹ̀lú agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi lèmi Ọlálékan Ìsọ̀lá ń pé kẹ́ ẹ dàgbàdàgbà kẹ́ ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ nínú ọlá ńlá nínú àlàáfíà.